ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi Ọlájídé Olúrántí Ìdálárè lorúkọ mi. Ẹ tún káàbọ̀ sórí ètò ni ètò tá a pè ní ìrì òwúrọ̀, níbi tí ogunlọ́gọ̀ ènìyàn tó ti ń gba ìdáǹdè, tó ti ń gba ìṣẹ́gun, tí ìyanu ńláńlá tó ti ń dé báyìí àwọn ènìyàn nílẹ̀ yìí lókè òkun ní gbogbo àgbáláyé náà ti ń wo ètò yìí tí àná ṣe ń ṣẹlẹ̀ sí wọn. Òmíràn tún ti dé lówùúrọ̀ yìí o, bẹ́ẹ̀ ni òmíràn tó ti sọ̀kalẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ti wà níkàlẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ àṣẹ ìdáhàndúrà sáyé yín, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run náà tó ti wà ńkàlẹ̀ láti ti rán ẹ̀mí òkùnkù jáde kúrò ní sàkání wa. Apostle Dr. SM Mustafa JP Bàbá Ṣebí Ọba pẹ̀lú Prophetess Eunice Mustafa Màmá Ṣebí Ọba. Bẹ́ ẹ ṣe ń wò wá, tẹ́ǹtẹ́ ti gbọ́ wa tọkàntọkàn, mo gbàdúrà ìyanu tòní, ìdáǹdè tòní, ìṣẹ́gun tòní, ẹ̀yin gangan lẹ́ni lórúkọ Jésù. Máa gbọ́, ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe di ọba. Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà, ilé ni mo wà, ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe di ọba. Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́, bàbá máa kú iṣẹ́ o. Ọlọ́run ṣe bí ọba tó ń dábìrà wo bó ṣe ń wòran. O lè gbé sókè fọ́tọ́n. Ẹ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. Ọlọ́run mi, mo gbàdúrà fún gbogbo ẹni tó gbàgbọ́. Wọ́n ti ń retí ọ̀rọ̀ ìyanu yìí. Ìwọ tó gbàgbọ́ tó ń gbọ́ mi báyìí, mo sọ tẹ́lẹ̀ sáyé ẹ lórúkọ Jésù lẹ́kùn àánú sí fún ọ. Gbàgbọ́ ni, bó o bá ti gbàgbọ́ ni, Ọlọ́run mi ṣetán láti dá Ọlọ́run aṣore kiri, akiri ṣore, Ọlọ́run àánú lórúkọ Jésù yóò fàánú bẹ̀ owó. Ta ló ṣe ń gbọ́ mi nígbà àkọ́kọ́? Lónìí gangan tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi yìí, lórúkọ Jésù àánú mo fọhùn láyé ẹ. Bí ẹ lọ ṣe bí ọba, Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Bàbá Ṣebí Ọba láti ìjọ Cedar Golden Church Land of Reality Ṣebí Ọba Bus Stop Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Fire for fire! Fire for fire ni ẹ fi ṣe. Káwọn ọ̀tá tó yọ wọ́n iná. Gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó, àtàgbègbè ẹ̀, Ògùn pẹ̀lú Mòwe, àti ti ọwọ́ Ọlọ́run darí Apostle SMO Mustafa JP Bàbá Ṣebí Ọba fún ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta alágbàyípo 3 days marathon prayer nínú ìrìn àjò àwẹ̀ àtàdúrà 50 days tí Ọlọ́run pàṣẹ fún Bàbá Ṣebí Ọba tó lọ lọ́wọ́ o. Fire for fire láti ọjọ́ Wednesday 17th to Friday 19th February ni ẹ̀mí Ọlọ́run alààyè nínú ayé Apostle SMO Mustafa JP Bàbá Ṣebí Ọba yóò fi máa dáná sun ogun ayé onípojúpo èèyàn ní ìṣòro rẹ tó jẹ́ ṣùwà láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní rí mọ́. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórí ẹ̀mí ni ó pẹ̀lú Bàbá Ṣebí Ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Gbogbo wákàtí làdúrà yóò máa lọ pẹ̀lú ìṣòro láṣálẹ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Golden Church Church Ṣebí Ọba Horizon Complex Lagos Ìbàdàn Expressway Lufu Apẹta Bus Stop orílẹ̀ ìgbẹ̀yìn Mòwe Ogun State. Lẹ́yìn àdúrà lágbàyípo ọlọ́jọ́ mẹ́ta yìí, iná máa palẹ̀ ogun ayé rẹ mọ́. Wàá Ṣebí Ọba. Ọlọ́run wa tí ò yí padà, Ọlọ́run lánàá lónìí títí ayé àìnípẹ̀kun. Gbígbéga ni orúkọ rẹ, mo gbàdúrà gbogbo ohun tó ń gbọ́ mi tá a bá rọwọ́ kan tó bá ọrin ìrìn àjò ojú oorun tó wá ń dà ọ́ lámú. Bí mo ti ń sọ̀rọ̀ báyìí, ọ̀run bá wí. Ògún ṣẹ́ láyé ẹ. Jésù Olúwa wa. A ti wà ní abala àlá báyìí. Ẹni àkọ́kọ́ tí wọ́n láláì, wọ́n láwọn láàlá pé àwọn lọ bá ẹnìkan. Ẹ tá lọ báyìí bí ọ̀rẹ́ rẹ ni. Wọ́n wá ba pé oúnjẹ ẹyin àti iṣu. Náà bó ṣe ń jẹ ẹyin àti iṣu yẹn, ọwọ́ á sọ fún un pé àyà máa ń rin òun. Olóde jáde kúrò ńbẹ̀. Gbà tí ó jáde tó máa bọ́ síta, ó tún wá rí pé wọ́n kọ Canada. Lòun máa wò pé báwo lòun ṣe dé Canada? Orí èyí ló wà, ọdẹ tají. Yà ohun tí aláàrẹ sọ fún ọ ni pé ẹnìkan wà tí ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ẹ̀ tó lè ràn ọ́ lọ́wọ́ bí ọ̀rẹ́ ni, tó jẹ́ pé wàá lọ sí ìlú Canada bí tí ògo rẹ wà. Ṣùgbọ́n ó ń kórira rẹ lọ́wọ́lọ́wọ́. So o nílò àdúrà.
tete gbadura gbogbo emi ko ira lara mi ti olooro ma wo mi ti oni saanu mi oluwa ba mi le jade laye mi adura to gba niyan o to ba na olawe lo gba loruko jesu ilera ya se fun o amen elomiran lana oniloju alaun olohun ri pe ojo nlaro ojo e po gan agbara po to be ge to gbe awo ohun lo ati ide iku la kan o de gbe lo oni sugbon loju ala re olohun de saipa lati luo inu odun na gba to de nu agbara na ati awo ati derikula o de ko pada ele idara ijikan ti ja yi to ti ko awon ibukun ati ayo re o ti ko lo so pe derikula ni bi ade ori niyan o ti gba lo lowo e awo je ohun elege okunrin to le ma toju re ohun elege lobirin ohun elege ni o amu ogun aye ti gbe lo lara e olodun ti wa gba o pada boya ninu adura gbigba ogun se laye e iyan o pe ke elomi ma loko sugbon ko ni gbadu oko e ni amo ni isin yi ogun se laye e ala e lo so be ogun to lohun se ko ni gberi mo loruko Jesu amen elomiran won lala won ni awon lala pe awon po nkan jade ni oju ala awon to wa npo jade yen oni kan yen ki sugbon loju ala re ori pe o po nkan yen jade kuro ni enu ohun isegun ni eleyi opolopo eniyan ni won ti fun nkan je to de ngbe kiri ade aisan si elomiran lara sugbon to ba ti jade be isegun niyan olohun ma ngbo adura te eyan ba le gbadura eyan ma bo loruko Jesu ogun to seko ni gberimo amen elomiran lo lala won lawon lala pe won bun awon ni 100 naira owo to doti gan awon de to wa je wa ni oju ala ele ni adura gan now ewa ti o nje oloburu ewa tutu oburu loju ala ju ti won si lo to ba ri ewa tutu loju ala jangban wa iwaju e so gboro sora fun jangban tabi wahala tabi ija but ewa ti won ti se leleyi so o ti ro o wa nje so jije yen oloburu so mo 100 naira ti won fun otodo ti yen lo ni de adura o ti dara wa lo se tore anu aje hodenera fun eyan mewa mamo wo to doti o to ba se be anu asere laye ta lo ngbo mi to gbagbo bi olu ati nbe ti emi re wa ni waju oluwa ti emi duro gbogbo ogun to wa latoju ala o pare loruko Jesu amen leri ayo ase fun o amen Jesu oluwa wa amen ile ni mo wa mo boki olorun alagbara nla emi awon woli agbara ni Israeli o gbadura fun gbogbo eni to ma gbo oro ilo ni loruko Jesu oye ma ye oloruko Jesu amen won olorun to po ni pa ati agbara o ma si emi ati iwo niye oro yi o ma si si agbara ye amen Jesu oluwa wa amen mo fe ki kankan ko yi o pe bo se wa yen olorun fe lo ikakan beto opolopo o mo opolopo believe pe ti won ba ti gbadura fun ohun adura won o ti le gba so olorun to da o da o fun ara re for a purpose oni di kan pataki tolorun fi da o mo ma fun eni sample kan loni to fun mo pe iwo gan o seyan lasan ko si eni kankan ti olorun o le lo but ti o ba ti ni gbagbo pe adura to fi enu re gba le gba o ma difficult but ti o ba ti gbagbo bo se wa yen owo ti nbe lowo re ki so wo lasan sample ni mo ma fun e now so ri owo e to ba ti wo toilet to fe yagbe o wa ri pe gba to wa fe yagbe yi o wa ri pe igbe yen o fe wa boya oju kan e iwo mu owo e ko ma fi wo eyan sisale ma wo ko le pe minute wa ri pe igbe yen ma wa iwo try wa mo pe owo ti nbe lowo re ki is ordinary hand anointed hand aha re ki is ahan lasan gbogbo ahan eyan patapata to ba yo sita o ma da bi da oropo lo de se be ni oloju meji o le sure fun eyan o le sepe
so ni mo ma ko sa won pe ma se pe ta se nbe lenu re ngba bi be ra so fu pe iku ati ye nbe ni ahan omo tin wi aseni so ma try lati lo ahan e fun ise yanu ko si en ti olorun le lo agbe awon iranse olorun kale number 1 lati to sona 2 o dabi higher authority number 3 to teach you lati ko ni opolopo kan ti wo mo because awon wa ni full time so won ni e lati study jo lo and they can go deeper in that spirit won le lo jile ninu emi iyato ni e number 4 oro to wa lori won o connect won mo orun won lo fa to ye pe won le lo ororo yen lati se nkan miran o yato so but iwo na ohun se eyan lasan olorun lo da o olorun dede da yan sa o se ma de da yan sa but ti igba ko ba ti sonu o ma da be npe adura re ko se kene o ko gba e ja wo Matthew e ri nkan ti Jesus se ati nta won mo yin re se ni Matthew chapter 17 verse 14 ori keta de logo se kene like we Matthew e ba me ka jade ki lo wi nigba ti won ti de odo ejo eniyan igba ti won dodo ejo eniyan okunrin kan si to wo yes okunle fun okunle o wi pe oluwa oluwa saanu omo mi saanu omo mi nitori o ni warapa yes o si njoro gidigidi aha nigba pupo ni ma subu si inu na oh yes ati nigba pupo si inu omi mo si mu to awon omo eyin re wa yes won ko si le mu lara da awon omo eyin Jesus mo so npa awon apostle so you can be an apostle a pastor evangelist ko gba do gba mi ta da be pe adura yen ko gba igbagbo yen ni igbagbo yen ni awon ti won so npa yi apostle Jesus ni awon mejila ti Jesus train won wa lo Jesu gbogbo ise agbara oju won lo fi nsele gbogbo ise iyanu oju won lo fi nsele but they could not do it won fi se yes Jesu sit down Jesu down o wi pe iran alaigbagbo lati ojo to tin gbo ilu wuro sibe ki lo de to je ojo igbagbo ti igbagbo re fi wa kere e je ki igbagbo yen ko gbona jaja egba olorun gbo dele ma se amulu mola gbagbo o ni agbara lati se yanu ninu aye yes emi o ti ba yin gbe peto bi ti ba yin gbe peto emi o si ti musuru fun yin peto yes bi omo na to mi wa ni bo mo na wa bi yesu si ba wi yesu ba wi emi o si na ti jade kuro lara re ko le duro e ma gbo beyen o iyato ni o nipa emi yesu lele Oluwa le jare no ni kori tanye o mi okoko ni ko ma tenuma just one word authority one word with authority jade ku lara e with a great faith ni oju ese okoko le duro ni bi ti emi olorun wa okuta wa ni sobu odebe okule ha oluwa jenta ko okuta to wa nbi jade oju ese ni koni le duro mantu ojo sikilo fi se fete ebolowa ojo ko sobu latara da gumeri customer wole wa something is happening ikan ti pamo sinu sobu eye so ma woni ran egbera nle e soji now o le je ki okoko ko bori o ti ku leyan lasan agbara olohun wa ninu aye o ni ki o jade ninu emi warapa yes a si mu omo na lara dani wakati kan na oju ese ni kodola ni oju ese a de mu omo yen lara da ki se wo lo mu lara da ti eni ko pase en la enu yin gbo emi o si kun that is what the Bible says wo lo ba soro now to ba tin ka bibeli wo lo nba soro iwo ni bibeli nba soro ni mo lo pe on lati ni bible on gbori owuro get the bible ko wa le tori jo tin ba ni ki e ka bibeli ko le ri bibeli ka is very important o gboro ni bibeli ti wa ma ka oro olorun ni
o de kun fun agbara e gbo mi mo wi loruko oluwa to dai atun agbara la toke wa o ma wonu aye amen lastly to ba wa gba jesu gbo ati sisi abi ati yanu o ma le gan o n lati gba gbo eni kan lo mo fun ni nkan o ti fun ni se ame ati yanu ise ni odo eni bi o ba le ti gbagbo o tan gbogbo ewo mimo meji ti ani lo fi die mule bibeli o fi die mule alqurani o fi die mule ti awon afa olohun papa mo ti won de jeri e pe otito ni be ni olohun to ran awon anabi won yi oni n to fun wa oni n to fun olukaluku an soro ni pase ami ati yanu. This is not a matter of religion ki soro esin mo olohun ko de ri yanu aye o gboro wa bakan na ah e gbo mi gbogbo eniyan bi oluwa ti n be ti emi re wa de wa ju oluwa ti emi duro aye re oni wa bakan na amen wa ri anuba amen jesu oluwa wa amen engineer eri omokunrin yen to so ba mi gbe eri yen wa kawon eyan bo kilo jasi ewe ewe. God bless you sir. Amen sir. Any eri then sir nyele se wa si inu yara gbara yi then sir. God bless you sir. Amen oruko yin sir Samuel Chidoze Godwin. Oh Igbo ni then sir. God bless you sir. Lati from UA University of Ibadan. Oh God bless you sir. Nje le so ri yin fun wa sir. Ben sir. Okay. Ona meji le ri yen. Awon ara le ngbo yin. Ni akoko. Ni last year ni mo bere si gbo program. Okay. Se bi oba. So ato bi meta ta man gbo program yen. So a man bu omi, a kan bu sinu ike, a kan ma bu sinu ragolis bottle. So le ta wa gbadura ton omi yen, a man mu nibe. A de man gbe yoku lo si le. So wa di ojo kan ni pastor ore mi pastor Deeper Life ni olohun lo sori oke oko family won lo pray won lo bi 2 weeks nbe yi to ma pada wa latori oke o lara ohun oya bo ti nku lo mo ki le wa fe ki se bayi o ni pastor pray for me mo an so nu mi pe en to nbo latori oke to lo gbadura ta wa lo emi ti ma pray fun e so okay fun mi ni a minute mo fe mo nbo o ba wole mo lo si corner bi mo gbe igo mi agbara agboyi mo ba lo gbe omi yen mo a jade mo ni omi yi o emi ko mo bless e o ma gbo program kan ni laaro 5 o'clock baba se bi oba lo bless e o ma salaye fun yin nipa iranse olorun yi so won la won mo ni ori omi te gbe ala tori oke e gbe si corner kan omi yi o be ba mu e ma wa oke oba mu kini ike flax yomo e okay mo ro ala kokko omu elekeji omu eleketa ko to be good 10 minutes wa so kale nu moto oba lo to gba to to la olohun ma lagun lo oni ara o ma ti wa okay e kini bo se mi tele ti mi o wa le be o wa le hallelujah o de wa normal hallelujah the following day o wa lati wa dupe Hey, lo. Last year mo ni egbon mi okay oni first born wa o sick gan le to ye pe won attack e won ni bi marine power nkan kan no fi attack e ati allied forces mo sha mu ti o le rin o den to loju kan na so then omo e wa pe mi pe egbon ohun I pe ki mo se fun daddy ohun ti mi yoju si awon this and that pe o ma tin lo pe ko le soro ha pe ki ma bo mo ni okay mo wa bi se mo wa night duty mi le wa o but laaro ma gbera ma wa laaro mo se de ajibode ero ti po ki lo sele nu compound ko se to ki mi awon ti mo ki won ko fi mu ki mi ni o de wonu palo ha amori awon daddy wa o ti gbe oju soko oju yen ti lo soke awon ti o ti awon na ti yo so ko dubai ni oh mi mo se ko ni oni ah e mu aso wa aso tun ro pe o fe wa aso fun won kon le gbe won lo si hospital ah mo ni hospital bi bawo mo ni e je pray fun won
ni awon pastors o joko won ni ah ah iru adura wo ni wo fe gba nti e won ti pray fun ati pray bi ba le ni a le fe gbe won lo si hospital e won ni ti e bi ba e wo patan pastor so aba bere ja bi pe se ma gba adura fun o ke to gbe won lo si hospital emi o ni ke ma gbe won lo hospital but e fun mi laye die lati gbadura so mo de gbe omi mi dani so awon meji kan nu won to je pa awon dari ati o gbe won lo hospital won binu jade awon yogun na tele won awon die to wa nu le won joko mo de bere prayer mo de bu omi e before I started praying mo fi ti won lenu won mu gop kan won mu mi tori funpa won ti lo more than 200 so then nurse to se to test won decided to withdraw at a point so won a lo mu kini ifunpa ta won ra won ni omo won son won christine to fi test won bi a se mo se fun won lomi ti won mu ifunpa yen lole from 200 and something si 180 la to joko si pa lo ni pe eh pe ki lele mo to continue it encouraged me to pray more as I was praying I was giving him the water so bo se mu omi yen funpa yen lole titi gba to wo 90 ni ariwo ba so ninu gire mu lo mi le tele o ki se pe won lo mi le tele ni o daru ba so ninu palo won ipe ha ni won te ni won ni e ni e tun test si awon to ti lo dango won wole pada so won wole pada bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi duro en to ni gbogbo ipa ati agbara gba ope wa amen loruko oluwa ogun e se ko ni gberimo amen ogun e ko wole loruko jesu gbogbo e to ba ti gboro e ri ti won ba ti gbagbo mo kede loruko oluwa oya gba iyanu re amen jesu oluwa wa amen iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngba mi loruko jesu ki aye re o gba iyanu loruko jesu ki se re o gba iyanu ko to rin lo sami dada loruko jesu aye re ma gba iyanu amen mi se loruko Jesu ise re ma dide amen sara pariwo oluwo je ki aye mi o gba iyanu otu sada do loruko Jesu loruko Jesu loruko Jesu eh aye re yo se ki aye mi o gba iyanu o ma je ki aye mi o gba iyanu loruko jesu orun la ise re koja loruko jesu aye omo re gba iyanu loruko jesu aye oko re gba iyanu loruko jesu aye aya re gba iyanu o ya pariwo na owo re soke ni bi kini to wu ko wa oluwo je ki aye mi o ni tu ese da do loruko jesu oruko jesu oruko jesu I
fi bori ota mi ki de segun ti mo ni do ti ma fi boju ota mi je olorun wa ti o yi pada ba ti man da wa dua no ruko jesu olu afase dawo amen na wa agbara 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 amen jesu oluwa wa amen iwo na toju apere igbagbo e o tori o ma se wonder o ma se kini o se wonder olorun fe lo e o fe gbe o debi kan o awon kan reti re won reti iyanu tolorun fe se laye re loruko jesu won ari anu na amen o ma dara fun o amen jesu oluwa wa amen laare lagbara lohun a ma pade ni apata fun program nla ti aro yi mo ni adua pataki nitori ajodun ti won se ni ojo sunday mo fe farahan bi woli nbe ja pade laaro yi gbo mi la to ba ti nbo laaro yi mo gbagbe nkankan o igbagbo yen mo dani mo ma sise wuli kan fun e wa ma be looto olorun nbe ni sione tin ba ti ku nbe laago meji la mo wa nsoka baba ti ku nsoka laago meta mo ti wa ni olunloyo sori ise tolorun gbe le mi lowo yi ma sise na kan le wi nipa temi pe mo se won ti mo le se loruko jesu wa ri anugba amen to ba wa di ola lagbara olorun ipade agbara lati se bi oba ago mokanla la pari tori pe la ago mesan ni program bere ni mowe so awon alufa ti ma da ina lati ago mesan la ro ni mowe tin ba tin pari 11 mowe ya 12 lagbara olorun ati wa mowe gbo mi dada ise agbara toke wa o ma sele nu aye e amen afiko ori yanu a iwo to nbo lati bi sagamu lati badan lati abe okuta be ba ti kuro ni abe bridge sagam yen bi mo se njuwe te ba ti nlo to ba ti de ibi cyborg nla kan won ko warehouse to lent o to bi oga to ba ti ni bi 5 to 7 minutes lati abe bridge sagam o ti debe bo ba ti wa debe wa ni si waju die bi opo na bi melo kan wa ti ri somebody se bi oba kekere won ka ko se bi oba sibe iba ajale reflecti kini o ma tanan to ba tun re die o tun ma ba mi bi opo na bi meta sa yan ara won to ba ti wa de ikeji yen to ba ye po nwo ko bo ni ko duro I ko to te break e tan o tin wo big somebody yen wa ti ba won aso bude nbe awon eleto abo wa ba won be won toka fun o ibi ti program tin sele very close si ibe yen leyin na to ba nbo lati ko to ba ti koja redeem camp to wa sale kan drive just 2 minutes to ba ti nbo wa ti ri sambo kekere bi ti awon to nbo ni ati ibadan na ni wa ti ri kekere yen bi opona meta wa to ri mi to pa po owo ko ni kan duro ba won nibe apere meji ni wa ri big sambo du nbe se bi oba two wa ba bo se bi oba nbe to ba woko bus inu bus yen won a gbe lo si program wa ti ri photo si bi oba lara bus won yen number 2 to ba po drive wa ni to ba ti de bi sabodu nla keji kan turn si apa left e ibe gangan na ni turning wa iyane na lo wa ba won eleto abo nbe won a de to sona ko si time to debe to ni ba won mo kede loruko oluwa to daye torun aye re ma fo amen marathon yen igba meta ni program a bere laaro ni nkan bi ago mesan si ago meta ago mewa si ago meta to ba wa di ale ago mewa si ago meta be na ni Thursday be na ni Friday ta fi pari laaro Saturday ojo meta ni oluwa lo pa lase iwo to n gba awe tele jo iwa nu awo ojo meta marathon yen o ma ni agbara ojo yen na ne Ask Wednesday. Ask Wednesday, yeah. Ni a well good, you're just too nibba boy, Tombe, Tuna, Unia Barra. Oh no, look, Palace. Book went on Bummy, more Palace. Book what on down, draw, no cordial, oh my binner. Amen. I hear them have phone. Amen. One of us left Fabia Drati Berry. 070-4178-0219. Send the message as really. 080-820-8888. What all of my fish locker? Lati se on kon fuse and say lati so si de lati de fun and wa lowa one program stay and say lowa lowa one. Abi, lati send dame ware. Number loma fisi
30 32 67 0285. Bole kan si 30 32 67 0285. Mustafa Solomon lo ma gbe jade ne First Bank loruko Oluwa aye ira fo amen eyan lojo ebi atete so wede na first free mo gbadura fun yin loruko Jesus aye ira teswaju amen ire to nfe lowo lowo o ma te olowo amen ninu aye re ninu idile ogun aye dawo duro loruko Jesus ijima dawo duro amen wa le ara anugba amen Jesu Oluwa wa soke mo nawo mi soke mo da igbagbo mi po mo ti re mo wa fi ro lara Jesu Kristi oni se iyanu loruko Oluwa onko to ba ti lo bi apere igbagbo a se iwosan o ya ko wonu e amen lada ko wonu e amen anu ko wonu e amen se ko wonu e o ti ko wonu e wa ro wo Olorun wa ri bo ko wa ri anugba o ko ni ja o o ri oni gbagbo ni iyanu a sele ileri a se o se bi oba o ko ra jade iwo le ri ko wa le ri la wa dua Jesu Oluwa wa amen fowo so ya pe emi gogo le ri ko mo so fun yin mo leto tun ni onara ni o bade be ni iyanu te ti gba isegun to ti je tin anu te ti ri gba okunkun ko ni gba mo yin lowo e tun wa fe mo ni iriri olorun lore kore awon foran yi e fe ma wo ni gba ku gba ni gba gbogbo ati ni bikibi yohu ke wa ko so meji te se lori ate ti Facebook eyin ke wa baba se bi oba prayers link te ba ti wa ri e like e e share e comment e je kawon eyan ri gbo lori YouTube awon foran lori sirisi awon eri wa to mi gbogbo agbaye titi eyin na le ni dani on te se ope meji te ba ti dori YouTube e te baba se bi oba TV e subscribe te ba ti subscribe ogba baba ti gbe video mi wa notification yin ago yen ma dun to ba ti dun video tuntun ti jade niyan bakan na ewe ibomi te tun le ti ba pade lori TV wa te ba ni application yen lowo e ri pe ni dani o se koko o se pataki awon eyan kin fi nsere e lo si Google Play Store se bi oba Royal TV te ba ti download re 24 hours awon eto to ni mi si olorun ninu e ma wo e ri ayo to nbe nbe eyin o ma ri e fi ma mo pe looto looto lolorun se bi oba nse iyanu oro ola tun ni ojo mi ta tun pade lori eto alagbara ni iri owuro lagogo marun abo owuro titi di agogo mefa owuro ni olorun ma nawo agbara to ma nawo agbara re safefe to si n baye niyan pade pelu igboya pelu idinu pelu ayo atalafia ni e ma so fun awon eniyan pe emi gangan le ri kan.